ọyọ lẹ́nu kan pàdé mi lẹ́sẹ̀ ògbèjì. wọ́n wá fi ọ ṣàlàyé fún mi ní ìsìn fúlẹ́ńgé wọlé rẹ̀ fẹ́ ṣe wájú elépo. ìtumọ̀ ọmọ túmọ̀ èmi mọ̀ ni. ìwọ ta ni. ọmọ burú ọ̀kan làbí béèyàn bí méjì rú mi nínú ìlú yìí yọ kàn yọnu. orí rẹ ti burú borí rí ò bá burú ni àwọn òbí rẹ ló lè máa halẹ̀ mọ́ ọkọ̀ burúkú tó ń jẹ́ ọ̀kan làbí ń sàmọ́ ń jọ lójú ni kánáwọn òbí rẹ fẹ́ sínú ẹ̀kọ́ ti bí ogún bí ọgbọ̀n ni ó wọn lọmọ bí ni wò kó sì pọ̀ wájú. ọmọ tí wọn kọ́ lé. ọmọ burú ti ń tẹ̀ nílò. ẹ̀fọ́ ọmọ alágógó dá èdè ọmọ alágógó òjé ẹ̀yin méjèèjì ẹ̀rù olúfẹ̀ níyìn Ogunlákì o ibikíbi tó bá wà kó o má lè sùn kó o má lè wo àìbò ni. bàbá bẹ́ẹ̀ ti rí gan-an ni ṣiṣẹ́ tó bẹ́ẹ̀ wúrẹ́ tí fi ìsọ̀kọ̀ ìyá rẹ̀ kí ọmọ ọba káyé rẹ̀ ọmọ ọ̀run bí aṣọ inú àgbọ̀n ni o gbogbo ibi tó níyìdé kọ́mọ tẹ́ kọjá abẹ ní olórí ibú bọ́bá ṣe sábà ẹ pa. ó dá ní sùúrù jẹ tẹ̀lé ọlọ́lé kalọ̀ rẹ̀ ṣẹlẹ̀ yóò kù sánú mi mo fi pápá alájọsìn mọ́dẹ̀. ó dáhùn. mo dáhùn mo ti pààyàn mo ti pààyàn.